in ti a fe ba wa so ohun na ni itan arakunrin kan to nje Qooruun olohun ba oba leke ola o so nu alquran bayi wi pe daju daju Qooruun te ri yen o je kan nu awon ijo anabi musa sugbon Qooruun ni o se moto moto o jora iloju o koja ala ni bi kiyan se igberaga si awon ijo anabi musa Qooruun ta si wi awon olohun oba afun ni pepe oro to po gan afun ni owo afun ni awon nkan alumoni to po nibi to po de ibi to nko awon nkan ta wi won yi si kokoro to fin si ibe lasan awon okunrin to nikun to ni ikana to ni agbara dada mo le ja kokoro igbe nibi to se kini to wu ode o ma ri won mole ni Qooruun ta wi awon olohun oba awa la se bu nkan ta wi fun afun ni owo to po afun ni pepe oro to po gan to tobi de bi pe awon okunrin to ba fe gbe kokoro yen o ma ri won mole ni o ma ri won mole sugbon to won ti gbogbo nta se fun Qooruun yi ota olohun oba ni tori pe kini o se moto moto o se kini o se gberaga o jora iloju ase musa to se pe ni awon olohun oba la ni ki musa pa lase ase yen o se kini o ya pa e ko tele ase yen ngba ti oro Qooruun wa ri bayi ikonu awon eyan to sun mo daja won wa lo ba won lo nse waasi fun won lo nse waasi fun Qooruun mon wa ni sora pe ma yayo pora ma jora iloju to pe olohun baba leke ola ko ni fe gbogbo awon to ba nse kini ton ba nyo ayo pora ton ma jora won loju ton ni dupe ore te olohun ba se fun won in to ye ko se ni pe ire Qooruun in to ye ko se ni pe in to olohun ba fun e ni owo ati oro yi ma fi wa ojo ikeyin ijo gbe ndi alikiyamo ohun ni ko se kini ko ma fi wa ma yayo pora pelu midimidun aye ma de seri ku oni bi esin olohun ba abi ma sise kale fun ijo gbende alikiyamo ma seri ku nbe yin edu ye ko ma fi awon owo tolohun fun eyi ko ma fi se kini ko ma fi wa ojo keyin ni sugbon kaka ki Qooruun ko te lase ko tele waasi ti awon eyin e so fun yi ko tele o n to so ni pe gbogbo awon kan te ri ti mo ni yi gbogbo awon owo te ri ti mo ni yi ati pepe oro yi ati gbogbo awon goal yi imo ara temi ni mo fi ni mo ni fun ra mi ni imo ti mo ni ni mo se kini ni mo fi ni Qooruun o da won lohun ko wa ye ko gbo iyen Qooruun ta n wi leni to se pe kini ogun ri o si n se igberaga ta n wi lo ko te lase ti musa pa o de n se moto moto o n jora iloju yi o n se igberaga to n yan fanda to n se faari kaakiri si gbogbo awon ojo e ko gba waasi tawon eyan se fun o n yo ayopo ra ilondo ni titititititi debi pe o jora iloju to ni agbara o jora iloju gbogbo owo tolorun ba fun gbogbo awon nkan tolorun ba fun yi o se kini o deceive e o wo ni wo pe ah emi naa ni mo ti ni mi mu ni funra mi o wa titititi debi jokan o wa bota o bota o wa lori nkan ogun ohun atawon ijo re atawon ton se boye ati gbogbo awon ton je amugbalegbe o jota njo tan wi ni jade to se pe ni o se oso tan wi to ni agbara to se oso yen gan to ni agbara gan to wa lori nkan ogun ati awon aso olowo ye biye o se oso to po gan to ye po jade ohun ati awon ton se boye ati gbogbo awon ton je pe amugbalegbe ngba to wa bota sita pelu oso to ta so po ni agbara yi awon kan ninu awon ton wa ni inu ilu na ton ri ninu awon to se pe ni awon ta nwi won yi ile aye la won wa nti won gogo medimedun aye la won ma nfe gbo awon kan medimedun awon oso aye la won ma nfe awon ta wi won yi igba ton ri Qooruun ni ah ton ri bayi awon na bere si ni ton mo ni won go kan pe ah kọlọrun ti e se ru ile fawa na kọlọrun ti e se ru ile fawa na gba ton ri gbogbo nta nwi gbogbo awon oso nla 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 ti Qooruun to jade si gbogbo awon ijo e won gbogbo won bere si ni tan mo ru e ni pe ah iyan awon ta so pe ile aye la won le nwa nti mo won bere si ni tan mo ru e ni pe kawon na ti e ni ru e kawon na ti e ni ru e sugbon kawon na ti e ni ru e kawon na ti e ni ru e n to lo n se fun Qooruun ni pe ah Qooruun ni ma lowo ah o ma lowo sugbon awon kan to se pe ni awon yen ti won awon yen ni mo esin won ni mo won ni mo olohun won ni mo to se ni lanfani ngba ta won yen gbo n ta won ara bi yi n ton mo pe ah kawon na ti e ni ru ti Qooruun ni o kawon na ti e ni ru e o awon ta so pe won ni mo yi won ba fun won lesi lese kese pe ah se oyin ki lo n se yin o ma se yin o esan odo olohun oba o lore ju gbogbo n te n wo yi lo esan to wa lodo olohun oba gogun o lore fun ẹni tó ṣe pé ní o gbọ́ lọ́wọ́n ọba gbọ́ ó dẹ̀ ṣiṣẹ́ rẹ láyé ẹ̀sọ́ tó ń bẹ lọ́dọ̀ lọ́wọ́n ọba òun ló fi ń lóore jù òun ló gbogbo tẹ̀ ń wò yìí ń tó máa padà tán ni àyìn àwọn èèyàn sọ fún wọn bẹ́ẹ̀.
nka se si wi kedere ko se nto ma gba wole aya fe nto se pe ni o ba le ni suru dada to le se kini to le ni atemora lati ma jo si folohun ba ko de ma se kini ko ma sise dada awon ta awon ton de gba roro ba yen wole ni igba ti moto qoruun ta wi moto ati ijora eni loju ati ma se yan pelu gbogbo medimedo aye igba to wa koja ala to lo to ti po koja ala to se pe ni ah qoruun ijora e loju pupo ijora e loju yi o se kini o ni agbara ko gbo nti musa so gbogbo ase olorun ba ti musa pa fun ko tele o se faari ka kiri ni pe o lowo fun ohun ni igba to wa di gogogongo olorun baba leki ola o mu iyawa ba iya jawa ba qoruun lojiji debi pe atohun ati ile e ati gbogbo ojuke wa pata gbogbo won pare ni gbogbo won ri mo le lekan na ni olorun oba ko se kini o pa qoruun na lekan na ni ile ku ma je esun fun iru ise to nse iru moto ati gbogbo nke kin to nse to gi ngba tohun na to ti gbera e ga to gbera e ga koja gbo lo le gbogbo awon awon ijo e to gbera e ga li won lori pohun lohun ga ju olorun ba si se kini olorun ba si jakule olorun ba jakule lo si ito fi n lo leju olorun ba se kini lo ja qoruun si latara pe kini o n se kini o jora e loju gbogbo awon kan to niyan o awon dukia to ni gbogbo awon kan orisirisi to niyan o se kini o jo loju o disive ko wa ran se ngba ti aya olorun ba de ko ran se ko si yan kan to fe ran se ko si to fe kan kan to fe ran lowo bi iya olorun ba se mu qoruun lo leleyi o.